bá àdẹ̀kù iṣẹ́ takuntakun, kò ní sú wa, kò ní rẹ̀ wá, àdẹ̀ṣe lásán, àdúrà wa gbà. Mo kí bàbá wa Professor Adébánjí Akíntóyè, mo lọ bẹ́ẹ̀, mo fi kíkí bàbá, mo fi kí bàbá wa Chief Dr. Sunday Igboho, mo wá kí Káyọ̀dé Mọ̀lá, mo kí bàbá wa George Akínọlá, mo kí Ajagun, mo kí gbogbo ẹgbẹ́ ìlànà ọmọ Oòduà, mo kí ẹgbẹ́ ìfẹ́lódùn, mo kí gbogbo ẹgbẹ́ ọmọ Yorùbá káàkiri. Ẹ káalẹ́, àlàáfíà ni mo wà, ìyá mi kó àlàáfíà mo wà, dúpẹ́ fọ́lọ́run. Ẹ má bínú sí wa pé ẹ rí wa látàárọ̀, ẹ kó bá dá náà ni, òun náà ni àwa náà ń bá káàkiri. Mo kí yín pé ẹ káalẹ́ o. Kí ni time nísìn? Aago 10:00 ti lù, a dúpẹ́ fọ́lọ́run. So mo fi kíkí mi, mo fi ń kí ìyá tó bí mi lọ́mọ. Ẹ káalẹ́ káàkiri. Adams Ọlámilékan brother mi, ẹ káalẹ́. Mo kí gbogbo wa o. A kú iṣẹ́ takuntakun. Bàbá mi Tajudeen Ibrahim, mo kí yín. Àlàáfíà lèmi náà wà o. Àní ṣe lásán. Mo kí gbogbo wa. Ẹ káalẹ́ o. Peace. Mo kí gbogbo wa pé a kú iṣẹ́ lọ́tùn lósì. A kú iṣẹ́ lọ́tùn lósì. Ẹ káalẹ́ o. Ẹ máa fàdúrà ràn wá lọ́wọ́. Ẹ máa fàdúrà ràn wá lọ́wọ́ pé k'Ọlọ́run jẹ́ kí gbogbo tí bàbá Akíntóyè tó gbé dání kí a rí àṣeyọrí ní kíákíá. Gbogbo táwọn ìyá wa tí wọ́n gbà fún, kí a rí àṣeyọrí ní kíákíá. Mo kí wa lẹ́ẹ̀kan sí. I'm always happy now. I'm always happy. Mo kí gbogbo ẹ̀yin tẹ́tí darapọ̀ mọ́ wa. A ní ká má ṣàláì má tẹ̀ yọjú sí rárá náà ni. Ẹ mọ̀ pé tẹ́ bá ti rí wa, ẹ máa wà concern. Mo kí bàbá wa Táíwò Ọláníwájú. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí. Bishop Adésínà, mo kí ẹ káalẹ́. Kí gbogbo àwọn staff wa. Mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko. Gbogbo àná láti rójú tu Nàìjíríà báyìí. Ẹ ṣé gan ni bàbá mi báńkì. Bẹ́ẹ̀ mi ò bá ṣe ẹlòmíì máa ṣe. Àwa dẹ̀kọ́ là ń ṣe, Ọlọ́run ló ń ṣe. Ọlọ́run ni ká gbé ògo fún. Ọlọ́run ni ká gbé ògo fún. Èmi ò gbọ́dọ̀ máa yẹra mi. Iṣẹ́ téèyàn bá ti yàn láàyò, ìyẹn la ṣe pè ní Koikimedia. Prince Adébáyọ̀ Ṣítù, mo kí yín káalẹ́ sà. Iṣẹ́ tí olú ẹ bá ti gbé dání, òun ló máa easy fún yàn láti ṣe. Èmi kọ́ tó fẹ́ jáde pé kákọ̀ ọ̀rọ̀ gbìyànjú ni, kò mú ìjà dání. Ká túbọ̀ gbéra wa lóye, ká túbọ̀ ṣe ọ̀rọ̀ gbìyànjú, ká má dẹ̀ give up. Ọ̀pọ̀lọpọ̀ a máa ní ṣó possible, ṣó ṣeé ṣe, oríṣiríṣi ọ̀rọ̀, àwọn ọ̀rọ̀ tó lè máa fi ìrẹ̀wẹ̀sì sọ́kàn àwọn ènìyàn lẹ máa gbọ́ lẹ́nu àwọn oríṣiríṣi àwọn èèyàn. Ẹ̀yẹn ṣáà ẹ má jẹ́ kí ẹnì kankan fún yín ní impression pé kò possible. Èyí tá gbé dání ó possible. Ọlọ́run dẹ̀ ló gbé dání, kò ń ṣàwà. Ọlọ́run ló ń ṣe. Kí tó bá gbà fún náà ni. Tó bá ní Jésù ló ń ṣe, Jésù náà ló ń ṣe. Tó bá sọ pé ànábì ló ń ṣe, ànábì náà ló ń ṣe. Tó bá sọ pé àwọn onílẹ̀ náà ló ń ṣe, àwọn náà ló ń ṣe.
ẹ má ẹ̀ka dákẹ́ àdúrà. Mo kí ẹ brọ́dà mi Ọlámilékan Ọlánìpẹ̀kun Plenty. Mo kí bàbá wa Ìdòwú Matthew. Mo kí bàbá wa Taofik. Mo kàn ní ká kí yín náà ni, kò sẹ́ni update kankan, ẹ má bẹ̀rù. Bàbá Akíntóyè ló máa ṣe announcement, kò ń ṣe mí, kò ní pẹ́ mọ́ lágbára Ọlọ́run. Mo kí gbogbo ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí, a kú gbìyànjú. Ògúnmọ́lá Abíọ́dún mo kí ẹ, má bínú, kò sí mixela torí a wà lórí a lè máa fi gbogbo ẹnu sọ̀rọ̀. Weather yẹn calm, ìyẹn mo ṣe ní kí n jókòó níta kí n kẹ́ èèyàn wa. Mo kí mo sí mi dáadáa, mo kí àwọn ọmọ mi náà, mo kí àwọn ìyàwó mi, mo kí gbogbo àwọn baálẹ̀ Yorùbá. Ọlọ́run á jẹ́ kó lè dìde ní kíákíá. Mo kí bàbá wa Adéṣọlá Solomon. Kò sí ìbẹ̀rù, kò sí ìbẹ̀rù rárá. So ẹ má bẹ̀rù, ẹ má fòyà. Mo kí Mr. Ọláwálé Táíwò. Ẹni tí bá dárúkọ ẹ má fi ṣèbínú. Mo kàn ní ká kíra wa náà ni, ká dẹ̀ túbọ̀ máa gbára wa lọ́rọ̀ ìgbìyànjú. No retreat, no surrender, òun la gbé dání. Ẹ má ẹ̀kẹ́ni kankan nílẹ̀ Yorùbá kó sọ fún yín pé àwọn tó ń pariwo Yorùbá nation yẹn kò sí ọ̀nà àbáyọ níbẹ̀. Johnson báwo ní UK, àwo Ìgbòho ṣá. Mo kí ní Belfast, ẹ̀gbọ́n mi Kúnlé. Mo kí ní Japan, Australia, New Zealand, Switzerland, Cairo, UAE. Mo kẹ́yìn ti Ghana. Mo kẹ́yìn ti Côte d'Ivoire. Mo wá kí gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ nílùú Benin Republic. Mo kí Professor Akíntóyè. Màá tún dọ́dọ̀ wọn, màá tún travel lọ sọ́dọ̀ wọn bí a kí ọ̀sẹ̀ tó parí. Ọ̀sẹ̀ tuntun náà la wà. Èyí sì ní ọjọ́ 5. A ṣì wà ní 10:32 PM local time láti Africa. Mo kí wa látà olórí ẹbí. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ ní England. A dúpẹ́ pé wọ́n ti arrest àwọn terrorist tó fi ṣe jàǹbá fún wa ní England. Àwọn Iranian 8 àti arrest wọn mọ́lẹ̀. Ẹ jẹ́ n lo glasses mi kí n lè kí àwọn èèyàn dáadáa. Mo kí bàbá wa ìyá mi Adébísí Bámgbóyè, ọ̀bẹ bàbá wa Dáre Adébísí. Ọkùnrin náà máa ń jẹ́ Adébísí, obìnrin máa ń jẹ́ Adébísí. Iṣẹ́ ò dúró, kékeré ní iṣẹ́ tèmi ṣe. Bàbá Akíntóyè ló ṣiṣẹ́ tó jù ń bẹ̀. Ká kí YSDM, ẹni tó ti dá owó ẹwà ọ̀ràn míyàn. Èdè níjọ́ 5, wọ́n ní ká lọ dá 10. Ẹ jẹ́ kó lukálukú lọ dá tiẹ̀. Ẹ bá mi máa comment, kẹ́ bá mi share. Mo kí ìyá mi Esther Ige. Iṣẹ́ ò dúró, iṣẹ́ ò dúró. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ̀yin tá bá dárúkọ ẹ má fi ṣèbínú. Ẹ lọ fọkàn yín balẹ̀. Kò sí ọ̀nà àbáyọ kankan mọ́, Nàìjíríà máa pín ni. Kò sẹ́ni kankan tó lè dá dúró. Dẹ̀ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbé rúmọ̀ pé àwọn kan ní wọ́n ní kò ní sí rally, mo ti sọ fún yín. Ẹ má ẹ ká máa push narrative àwọn Dúpọ̀ ní tìrì. Oyè yín nísìn. Ìtagbédání kò ń ṣiṣẹ́ òkùnkùn. Iṣẹ́ ìmọ́lẹ̀ la gbé dání. Ìjọ Sunday lánàá níjọ́ 4 oṣù 5, gbogbo yín lè rí Professor Akíntóyè. Mo fọwọ́ kàn wọ́n lára báyìí. Mo make sure pé èèyàn ni bàbá Akíntóyè tí mo fọwọ́ kàn. So tí àwọn kan bá, mo kí ẹ brother mi gbogbo ìsàlẹ̀ Èkó mainland, brother mi Yẹmí Fátókì. Mo wà láfíríkà, ó tún send owó kọ́fì sí mi. Ó ní máa mú kọ́fì sí mi lọ́rùn, kò ní tán bẹ̀ fún láíláí. Gbogbo ẹ̀yin tẹ́ náwó sí wa. Ẹ̀yin tẹ́ ń gbé
in táwọn kan kọ́ jókòó sínú yàrá wọn wọ́n wá ní àwọn dry no rally in Yoruba country. Ẹni tó bá ní làákàyè tí mo mọ̀ pé gbogbo ọmọ Yorùbá ní á mọ̀ pé àìtí gba Yorùbá country. Àwọn tí wọ́n ń ṣe flyer yẹn ẹni kó jáde sí àárín anywhere ní ilẹ̀ Yorùbá lénìí kó na flyer yẹn síta kó dẹ̀ dúró síbẹ̀ fún 1 hour kó dẹ̀ ṣe fídíò páwọn wà níbí báyìí. Ẹ̀rí pọ́lọ́pàá Nàìjíríà ló máa lé wọn kúrò lójú títì. Mo kí àwọn staff wa ní gbogbo ibikíbi tó bá wà. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ Dúpọ̀ ní tìrẹ. Ẹ má bínú àwọn ìyá wa kan láìka máa dárúkọ ẹ̀. But gẹ́gẹ́ bí journalist ẹ má jẹ́ kí ọ̀rọ̀ wọn ń gbé leaflet kan láti ibì kan pé kò sí rally nílẹ̀ Yorùbá. Ṣé rí gbogbo yẹn kò sọ̀rọ̀ níbẹ̀. Àbọ̀rọ̀ ọmọ yẹn nísìnyí ẹ̀kọ́lẹ̀ kò sí ọ̀rọ̀ níbẹ̀. So mo bẹ̀ wá mo rọ̀ wá ẹ̀yin tí ẹ like tó yẹ pé àwọn nǹkan bẹ́ẹ̀ lẹ máa ń fi lọ gbé wá ẹ wá drop ẹ̀ sínú àwọn groups olúkàlùkù wá wà nù ẹ̀. Èmi náà wà ní different groups kò necessary. Kò necessary. Àwọn tó wà nílé tí wọ́n push narrative pẹ̀lú Dúpẹ́ ẹ má blame wọn. Á yan pé kí country wa ti dé òun ló ń ṣe wọ́n. Mo understand. Á yan pé ó yẹ ká ti wà nínú country wa òun ló ń ṣe wọ́n. But ẹ sọ fún wọn pé àìtí débẹ̀. A ṣì wà in the process. Ìdí tí mo ṣe náà àìtí débẹ̀ ni pé even the common border to border láàrin ilẹ̀ Yorùbá láti ká sọ pé èèyàn wà ní Lagos State nísìn ó fẹ́ cross lọ sí the next border. Nàìjíríà fúnra rẹ̀ gan ó sì ní k-leg. So gbogbo ọ̀rọ̀ tàwọn Dúpẹ́ yẹn kò tẹ̀ ní weight kankan rárá. Kò ní weight. Bí mi ṣe ń sọ ìgan ni mo fún wọn ní weight kò ní weight. Ṣé ọ jẹ́ kí n kọra fi sílẹ̀ bẹ́ẹ̀. Queen Momo Ọmọlára mo fi tẹ́lẹ̀dùmarè kí Ọlákúnlé mo kí ẹ. So bàbá mi Fatai ẹ má ẹ̀kẹ́ni kankan distract yín. We are on the right track. Mo kí bàbá mi Johnson Kẹ́hìndé. We are on the right track and we are moving forward. À ń tẹ̀síwájú. Ọ̀rọ̀ bàbá Kítóyè tí wọ́n sọ lánàá ó ti lọ káàkiri. Kódà mo rí fídíò kan tí bọ̀bọ́ kan náà ṣe tó sọ̀rọ̀ lé lórí. Èyí tó ń pè ní leader nìyẹn. Èyí tó ń pè ní aṣíwájú nìyẹn. Mo kí Prince Engineer Bankole Agúnbíadé. Mo kí gbogbo ẹ̀yin ti Badagry. Níjọ́ Sunday mo kí iSyn TV brother mi ó wà live. iSyn TV yín náà nìyẹn brother mi dáadáa. So ẹ má ẹ ṣé ò tẹ́ ń darapọ̀ pẹ̀lú wa mú kí wa ò ẹ káàsì. ẹ má ẹ kí mo kí alára pé Israel Queen Momo Ẹ̀ṣẹ̀gàn ní no going back Yorùbá nation Afọlábí Káyọ̀dé mo kí bàbá mi Táíwò Masuru. Ṣé rí gbogbo ti Dúpọ̀ ní tìrẹ àwọn tó ń tẹ̀lé both at home and in the diaspora
ẹ fi wọ́n sílẹ̀. Tá bá jáde wá rí difference between nǹkan tá à ń sọ àti táwọn náà ń sọ. Mo ti sọ fún yín, àwọn tó wà nílé bẹ́yìn náà ṣe wà nílé, á yan pé kó ti gba country ló ṣe wọ́n, bọ̀ àìtí gba country wa. Ẹ ṣé gan ni bàbá mi Adétúndé Akin, àlàáfíà làmọ́ yín wà, àlàáfíà lolóyè wà. Tó bá náà wọ́n enjoy Nigeria, that's fine. But àwa tá a enjoy Nigeria, a ní right láti call Nigeria out. And bí ṣe sọ fún Prof lánàá, ọdún 5 la fi pin Nigeria mọ́lẹ̀ láti create awareness tá a dẹ̀ create yẹn ó generate ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ jáde. Bẹ́ẹ̀ ni Aṣáyè Bánkọ́lé, mo kí gbogbo èèyàn wa látòǹdó dé Ọ̀ṣun, mo kí gbogbo àwọn home based media wa, àfojúgbà ẹnìkọ̀ọ̀kan rẹ, mo kí àwọn diaspora media náà. Ṣe rí, the situation is right clear, ó clear gan. Ṣàfẹ́ Nàìjíríà àbá àfẹ́. Ṣe rí àwọn tó náà wọ́n fẹ́, wọ́n gbọ́dọ̀ lè argue kí ni Nàìjíríà, because Nigeria to exist for 100 years plus. Àwa dẹ̀ ti prove pé the existence of Nigeria yẹn ó ní comma, ó wà questionable. In tó bá dẹ̀ wà questionable, pé kí nǹkan wà questionable, mo kí bàbá mi Ajáṣẹ́ Peter, tí nǹkan bá ti wà questionable, ó ti di dandan pé a gbọ́dọ̀ lè find out kí ni nǹkan tó fi wà questionable lé lórí. Nigeria is questionable to Biafra, Odùduwà, Hausa, Ìjọ, Tiv, Kanuri àti gbogbo ẹ̀yà tó bẹ nínú ẹ̀. Ilé òun sọ̀rọ̀ Ọbásanjọ́ ló máa make a determination bóyá Nàìjíríà máa pín. Gbogbo àwọn yẹn ọ̀rọ̀ àná ni. Tinubu ni president, Akpabio ni senate president, a ní Ìbíkúnlé Amósùn ni senator kan l'Ábẹ́òkúta, mo kí bàbá mi Táíwò Mọ̀súrù lẹ́ǹkan sí. Ṣe rí gbogbo yẹn, in tó ti ní question mark lórí, a fi mọ reason tí a ṣe gbọ́dọ̀ wá solution sí. Bàbá mi Jimoh Razak ni White Lion, many of those people saying they want Nigeria a Fulani, and no, ẹ má ká sọ bẹ́ẹ̀. The population of ọmọ Yorùbá tó sì fẹ́ Nigeria is still also in a high percentage. They want a working Nigeria. They want a Nigeria that works. Kí yàn kọ́ máa send a request, a lè gbé ní kankan wọlé. Mo kí brother mi Mutiu Adérọ́jú, mo kí bàbá mi Ismaila Eniola. Those Yoruba Good Lover TV, mo kí yín. Àwọn tán náà wọ́n fẹ́ Nigeria, whether Yorùbá tó wà ní abroad àbí Yorùbá tó wà nílé, èyí tó wà nílé ẹ ṣì máa calculate nothing less than give and take, and I'm trying to be very moderate. Though taba put sí wọn to allow direct and indirect discussion lórí gbogbo mainstream media, lórí gbogbo radio platform, a lè convince àwọn numbers tí mo fẹ́ sọ yìí. Tí number yẹn ò bá dẹ̀ tó bẹ́ẹ̀, ẹ lè bá mi fi sí comment section pé kò tó bẹ́ẹ̀. Tá bá sọ pé a ní 60 million Yoruba people nínú Nigeria lénìí, I believe that due to the fact that a ní access sí Allen Conde Moke, a ní access sí a full
direct discussion. Àwọn èèyàn kàn ń gbọ́ bit by bit, wọ́n farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ yẹn dáadáa. Even though a ṣe lè convince àwọn èèyàn bẹ́ẹ̀, I think we can say we have about 25 million Yoruba people that believe in one Nigeria out of the 60 million. We have 25 million Yoruba people. I'm not talking about àwọn tó wà ní diaspora, àwọn tó wà ní inú Nigeria lè mọ̀ sọ yìí. We have approximately 25 million that believe in one Nigeria for one reason or the other. But tí a bá ní opportunity láti engage wọn, ká pè wọ́n sí town hall conference, ká lọ sórí radio, one radio to one radio, one state to one state. Ẹ mọ̀ pé the opportunity yẹn in the last 5 years. Kódà àwọn tó náà wọ́n ti ń ṣe tẹ́lẹ̀, tẹ́ bá lọ wo somebody like Comrade Victor Taiwo, hardly lọ máa ń grant an interview láti project ẹ̀. Tàbá náà àwọn tí wọ́n ti gbé Yorùbá nation self-determination, kò ń ṣe àwọn tó gbé restructure dání. Ẹ mọ̀ pé àwọn tó gbé restructure dání, wọ́n fún wọn ní platform láti sọ̀rọ̀. Ẹ rí i pé àwọn Afẹ́nifẹ́re, gbogbo àwọn mainstream media, blog, newsprint, offline, they had a lot of discussion because in tó ń sọ̀rọ̀ lé lórí yẹn kò tako Nàìjíríà. So wọ́n fún wọn ní platform láti fi máa sọ̀rọ̀ nípa restructure. But àwa nísìn wọ́n fún wa ní platform láti fi engage ọmọ Yorùbá 25 million yẹn láti lè jẹ́ kó mọ ìyàtọ̀ láàrin a restructured Nigeria and an independent Yoruba country. And reason tí wọ́n dẹ̀ ṣe fi opportunity yẹn lẹ̀, mo kí bàbá mi Jafar Sunday Anjorin, mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní Àlímọ̀ṣọ́, ẹ̀yin tí mo bá ṣe meeting níjọ́ Sunday. Ẹ rí i pé mo ṣe picture kan tí mo wà lórí phone. Àwọn Àlímọ̀ṣọ́ ni mo ń bá ṣe meeting. Kò ń ṣe meeting nínú Zoom, ló ń ṣe inú WhatsApp group. Mo ṣì ń bọ̀ níbẹ̀ yẹn náà because most of our tamani à ń ṣe ìpàdé, a dẹ̀ wà nílé tá jẹ́ home base, a dẹ̀ ríra korojú. I mean, I don't know. So these 25 million Yoruba people, a lè ṣe bring wọn out of Nigeria tá bá ní serious dialogue and engagement pẹ̀lú wọn. So these 25 million, along the line, they will back. Now, mo kí bàbá mi Sulaiman Muhammad, the remaining 60 million mo pè àbí, the remaining 35 million tó jẹ́ ọmọ Yorùbá, 30 million ni wọ́n. Tá bá sọ pé kí Nàìjíríà pín lálẹ́ yìí, pé kó declare pé Nàìjíríà pín lálẹ́ yìí, they are fully ready. Ṣé wọ́n rá àwọn 5 million kan wà láàrin wa? Àwọn yẹn they are not in, they are not out. Àwọn yẹn ni àwọn tí wọ́n jẹ́ bí tá máa ń pè lọ́mọ àlè nǹkan yẹn. They are about 5 million. What we have done in the 5 years, mo sọ fún bàbá nígbà tí mo wà lọ́dọ̀ prof ní àná, whether a Yoruba man tó sọ̀rọ̀ nípa Yoruba nation tí kò sọ mọ́ lẹ́ni, ẹ má blame wọn. Olúkálùkù ló lè take it. Ìyá kan pè mí lálẹ́, kódà kọ́ọ̀lù wọn ló wọlé ní just about almost 3 hours ago. They were part of the movement, but after a while, they were developing a lot of high blood pressure. So we'll pull back. But kò ṣe pé wọ́n ṣe mọ́. What we have done in the 5 years, and I'm not talking about this platform, gbogbo platforms, àti àwọn tó ti lọ, àtàwọn tó ṣe mọ́, àtàwọn tẹ́ wò pé à ń sọ̀rọ̀ pa fẹ́ ṣe rally, wọ́n sọ̀rọ̀ lé lórí and all that, àtàwọn tó jẹ́ media tó wà nílé tó ń sọ̀rọ̀ against it, àtàwọn tó sọ̀rọ̀ against it. Ìta ti ṣe ni pé a ti challenge
question mark tó wà lórí Nàìjíríà yẹn. Mo kí ẹ sister mi Tùnú Bánkẹ́ grandma. A challenge ẹ̀ débi pé Nàìjíríà wa bẹ̀rẹ̀ sí ń bẹ̀rù gbogbo wa. Ẹni tó dẹ̀ jẹ́ kí ọ̀rọ̀ Nàìjíríà àtàwa kó jẹ́ kí ọ̀rọ̀ yẹn tó kó boom òun ni olóyè Ìgbòho. Ọlọ́run fi bàbá wọ́n fi kẹ́ wa as an historian, tí bàbá bẹ̀rẹ̀ sí fún wa ní guideline yẹn la tẹ̀lé. But nígbà tó lóyè wọnú póun náà fẹ́ràn Yorùbá, òun kọlà, ìlà ò ṣe parẹ́, kò síbi tó bá lọ láyé wọ́n á máa béèrè pé ìlà tó kọ yìí ọmọ olúwo nìyẹn, á ní ọmọ ilẹ̀ Yorùbá lòun. Ó nífẹ̀ẹ́ ẹ̀, ó darapọ̀ mọ́. Ọ̀rọ̀ yẹn wá challenge àwọn olóṣèlú. Mò ń bá ẹ̀gbọ́n mi kan náà brother mi ẹ̀gbọ́n mi kan sọ̀rọ̀ l'Amẹ́ríkà lálẹ́. Kódà ó jẹ́ kó yé mi pé in tó lóye ṣe ó prove millions of in táwọn kan tó yẹ kó ti ṣe tẹ́lẹ̀ tí wọ́n ò ṣe. Now ó wá di pé wọ́n bẹ̀rẹ̀ sí attack olóyè, wọ́n bẹ̀rẹ̀ sí attack ẹ̀. Ìgbà yẹn la fi ń gbọ́ tó máa ní kò kàwé, kò ní education kankan lọ títí. Kódà ẹlòmíì tẹ máa rò pé olóyè ò lè kọ́rúkọ ẹ̀. That is how gullible they are. Ẹlòmíì máa ń tẹ̀ rò pé kò lè kàn kankan. For that reason, ìyẹn tó wá jẹ́ kínú bí àwọn ọmọ Yorùbá kan pé a ní wọ́n fẹ́ ṣe jàǹbá fún wa. Evidence ń bẹ. Ọmọ ọkọ Yorùbá jáde ẹ̀ ń sọ̀rọ̀ ìwé. Ṣé ìwé la fi gba Yorùbá nation? Kò ń ṣèwé. A fẹ́ lo ọmọ akin because ṣẹ́rí diplomacy diplomacy ti lọ gan nínú movement yìí. Tẹ́ ẹ bá tẹ̀ wá gbọ́ diplomacy kankan rárá, ẹ jẹ́ n fún ilé ẹyọ kan. Nígbà tá a gbé lẹ́tà lọ sí Downing Street, ṣé Nigerian government wà aware? Kí ni reaction Nigerian government pẹ̀lú lẹ́tà tí olóyè tó lọ fi represent Baba Akintoye? That is diplomacy. In tó ń pè ní diplomacy nìyẹn. Because that letter tí Baba Akintoye kọ, èmi ò mọ content ẹ̀, Ìgbòho ò mọ content ẹ̀, Baba Akintoye nìkan ló mọ content ẹ̀. And the instruction was that that letter must not be opened. Ó dẹ̀ wà sealed. Kò ṣe pé lẹ́tà tẹ máa ní ẹ fẹ́ ṣí, tẹ bá ti ṣí lẹ́tà yẹn sí lórí ẹ̀ ní lè lẹ́ padà mọ́. Olóyè ló gbé lẹ́tà yẹn dé, ó dẹ̀ gbé lọ number 10 Downing Street. The same number 10 Downing Street yẹn, kí ni emblem number 10 Downing Street ta ló ń represent? Ta ló mọ tí number 10 Downing Street represent? Mo kí bàbá mi Tajudeen Ibrahim, mo kí ẹlẹ́ẹ̀kan sí Ìtùnú, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń support wa. Ẹ má wá gbàgbé owó tí yín náà monthly yín ẹ wọ̀ ọ̀ràn. Ẹ̀yin tẹ́ bá ti sanwó ọdún tọ́ní kẹsàn fún 1 year, ẹ má bọ́dà àfi tẹ́ bá fẹ́ fi kún. Àní pẹ́ lórí programme torí mo fẹ́ lọ fẹ̀gbẹ́ lélẹ̀, bọ̀kẹ́ má ṣàláì má rí mi wọ́n la ṣe jáde. Lẹ́tà tá gbé lọ fún number 10 òun ni pé kí prime minister tí ìjọba kan, ṣe mọ̀ pé prime minister UK ta ló ń gbàṣẹ lẹ́nu ẹ̀, ta ló ń ṣiṣẹ́ fún? Ó ń ṣiṣẹ́ fún King Charles. So lẹ́tà tá gbé lọ sí UK ní October last year, lẹ́tà yẹn represent kí prime minister Keir Starmer kó gbé lọ bá King Charles
And that's exactly what happened. So báwa ṣe gbé lẹ́tà yẹn fún Prime Minister. Prime Minister máa gbé lẹ́tà yẹn lọ bá King Charles. In tó ń pè ní diplomacy nìyẹn. Now, táwọn kan bá wá ń sọ nísìnyí pé ṣé rally lẹ fẹ́ fi gba Yorùbá nation? Àti gbọ́ bẹ̀rẹ̀ pé ṣé Ìgbòho ló lẹ máa fi rally gba Yorùbá nation? Ṣé Ìgbòho tó kàwé? Ṣé Ìgbòho ni ó kọ lẹ́tà àbí Bàbá Akíntóyè? The letter served as direct physical notice of Yoruba nation self-determination pé orílẹ̀-èdè yìí fẹ́ jáde kúrò nínú Nàìjíríà. Mo kí brọ́dà mi Yorùbá ìṣọ̀kan. Mo kí bàbá mi ẹ̀gbọ́n mi Fatai Ogunribido. Mo kí World Media. Mo kí gbogbo alẹ́ kan sí. Ṣé rí mo dúpẹ́ pé UK ni mo gbé. Tó bá jẹ́ pé Amẹ́ríkà ni mo wà tá à ń ṣe Yorùbá nation yìí, probability wà pé mi máa relocate lọ sí UK, màá lọ máa gbé ní UK. Living in the UK, wọ́n ń pè kinní kan ní opening a communication line or opening a communication conversation. Èyí tí àwọn èèyàn fi mọ̀ nísìn ni pé ṣé King Charles lẹ́tà tá gbé lọ bá wọn ṣó ti communicate pẹ̀lú Bàbá Akíntóyè? Wọ́n ń pa àwọn kankan ní confidential. Let me just put it this way as an example. King Charles nísìn tó o bá fẹ́ communicate padà sí Bàbá Akíntóyè pé okay, even though on a normal diplomatic level, because a return address wà nínú lẹ́tà yẹn, which is the standard format. Tó bá kọ lẹ́tà sí èèyàn, either through email, o máa fi address tiẹ̀ sí, nítorí pé o fẹ́ jẹ́ kọ́ okay, mo mọ̀ pé wọn náà ni òmẹ́yọ̀ kú iṣẹ́ takuntakun, brother mi, kò ní sọ ẹ̀ kò ní rẹ̀ o, Ọlọ́run fà rẹ̀ díẹ̀ mọ́lẹ̀. Ṣé rí brother mi Abiodun George Bokin, ṣé rí communication tí a open ní October, ó tún lọ sí another level. Now, mo fẹ́ sáré mú reaction government Nigeria. So táwọn aráàlú bá ń sọ pé àwọn ò mọ̀ pé Yorùbá nation ń bọ̀, federal government ó wà aware pé Yorùbá nation ti ń bọ̀. Federal government ṣe kí ni? Ó wà aware pé Yorùbá nation is coming. Mo ń bọ̀, mo fẹ́ lọ mú the reaction jáde. We delivered that letter. This was the reaction. Ṣé rí àwọn tó ní ṣé rally lè fi gba Yorùbá nation? Rally ló fẹ́ endorse the final part of Yorùbá nation because diplomatic part of Yorùbá nation has already been completed. But diplomatic òkìntàn is still an ongoing. But tá bá jókòó pé a fẹ́ gbọ́ nǹkan tí King Charles fẹ́ return padà. King Charles ti mọ̀ nísìn pé Bàbá Akíntóyè ti trigger question mark tó wà lórí Nàìjíríà tí àwọn generation ní King Charles tí wọ́n establish tá fi ń pè ní 1914 amalgamation. Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ bí báyìí journalist lẹ́mbà 27 years ni mo fi gbé ní UK. Ẹ lọ Google bọ̀bọ̀ kan tó ń pè ní Alistair Campbell. Mo follow ẹ̀ bí bàbá òun ní communication line Tony Blair nígbà tí Tony Blair wà lórí oyè, nígbà tí mi dé ní 1998 Tony Blair ṣe wọlé 1997. Ẹ ti mọ̀ tẹ́ ń bá fa wàhálà. Mo ní máa ṣàlàyé Yorùbá nation fún ẹ. Ṣé rí gbogbo àwọn àbàtì nǹkan kan yẹn, àwọn yẹn mọ̀ ti tọ́. Kò sẹ́ni tó mọ̀ pé Yorùbá nation ti dé.
because a ti trigger question mark tó wà lórí Nàìjíríà pẹ̀lú àwọn tí wọ́n kó wa papọ̀. Now, UN, kí n kọ́kọ́ tún padà sọ́dọ̀ UN. UN ń fúnyàn ní country. Tó bá sọ pé àfìgbà country, ó wà nínú charter UN ni. Àṣemáni under United Nations Charter, o ní right fún self-determination, but UN kọ́ ló máa ní right yẹn o, òun ló máa rọ fún yín. Ẹ̀yin lẹ máa lọ béèrè fún right yẹn lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì yín, but gọ́ọ̀mẹ̀ntì yín máa challenge yín pé òun ò lè fún yín ní right yẹn. Ẹ wá force gọ́ọ̀mẹ̀ntì yẹn into either a referendum or a full declaration, and those two things, ẹ lè gba referendum because the current constitution Nigeria kò ní referendum clause nínú. Tẹ́ bá dẹ̀ ní pé kó fún yín ní referendum clause, a ṣe ń lọ through another long route of diplomacy pẹ̀lú pẹ̀lú current Nigerian system, and that could run for many years, because right now, in the last 2 years of Tinubu and the 8 years of Buhari, kò sẹ́ni kankan nínú wọn tó gbé ìgbésẹ̀ pé kó fi full stop sí constitution tí wọ́n sọ fún wa pé constitution yẹn is a military diktat. Gbogbo lọ́ọ̀yà ló mọ̀. Ẹ má èkìtì lọ síbẹ̀ yẹn, mo fẹ́ padà sórí UN, UK, Yoruba Nation, our rally. So ẹni tó bá wá ní ṣe rally la fẹ́ fi gba Yoruba Nation, no, kò ń ṣe rally la fẹ́ fi gba Yoruba Nation. In ta fẹ́ fi gba Yoruba Nation àti trigger already pẹ̀lú UK, which is the letter. Àti trigger àfikúrò ní Nàìjíríà, àti trigger yẹn. Ká tó gbé lẹ́tà lọ ní October, màá sọ àwọn reaction yẹn, mo ti open ẹ̀ wà lórí fóònù mi bíbá. A ti lọ sọ fún United Nations pé indigenous people kan wà nínú section kan nínú Nàìjíríà. Kí làwọn clause tí UN fi mọ̀ kẹ́ tó lè lọ bá UN? Sórí ilẹ̀, ibi tí mo wà nísìn, ilẹ̀ kan ní bíbá. Ilẹ̀ yín ò gbọ́dọ̀, ẹ gbọ́dọ̀ wà nínú ìlú tẹ́nẹ̀ wà yẹn tẹ́dẹ̀ fi claim ilẹ̀ tí yín, káwọn kan tó máa ní dispute lórí ẹ̀. Ìbéèrè tí mò ń bi àwọn tó ń argue pé a ní right ni pé ṣé dispute wà lórí ilẹ̀ wa báwa kọ́ la ní? Ẹ dá mi lóhùn. Ṣé dispute kankan wà lórí ilẹ̀ wa ta ní lọ́wọ́lọ́wọ́ nísìn? Ẹ má worry nípa àwọn area kan ta máa ń sọ pé bóyá àwa la ní, àwa kọ́ la ní, ìyẹn kọ́ ni mò ń sọ. Èyí tó jẹ́ section tiwa nínú Nàìjíríà, kódà kọ́tẹ̀ sọ fún wa pé àwa kọ́ la ní gbogbo Kogi state, okay, àwa kọ́ la ní gbogbo Kwara, for argument's sake ni mò ń sọ nísìnyí o. But ṣé dispute wà láti Kwara dé Lagos state lórí ilẹ̀ wa? Ṣé àwọn ọmọ Igbo ń bá wa dispute lé lórí? Ṣé àwọn Hausa ń dispute lé lórí? Ṣé aláwọn ẹlòmíì tó ń jà lórí ilẹ̀ yẹn pé àwọn làwọn ní ilẹ̀ yẹn yàtọ̀ sáwọn tó fi jagbà lọ́wọ́ wa tá à ń pè ní Fúlàní? So since tí kò ti sí dispute, a ní case gbé lọ sọ́dọ̀ United Nations pé a fẹ́ lọ. Another clause ni pé ilẹ̀ tẹ́ ẹ̀ ń sọ pé ẹ fẹ́ lọ yẹn, àwọn ẹ̀yà tẹ́jọ wà ń bẹ̀ yẹn, ṣé èdè kan náà lẹ́jọ́ ń sọ lórí ilẹ̀ yẹn? Mo ń sọ pé ní Kano, ní Katsina, ní Sokoto, tá bá wo gbogbo ibi tí mo dárúkọ láti Kwara wá sísàlẹ̀, ṣé èdè kan náà lájọ́ ń sọ? Yes, dialect wa yàtọ̀, but the general language tá bá máa sọ nísàn ní èdè Yorùbá, èdè Yorùbá. Ó di méjì. These are the clauses tí United Nations expect pé gbọ́dọ̀ present fáwọn. Ó di méjì. Ṣé culture wa jọra wọn? Yes. Tó bá bímọ ní Kwara, wá sọmọ lórúkọ lọ́jọ́ mẹ́jọ. Tó bá bímọ ní Èkó, wá sọmọ lọ́jọ́ mẹ́jọ.
tó kù bá kú ní Kwara tó jẹ́ Muslim wá sin níjọ́ yẹn táyè bá gbà wọ́n, tó kù bá kú ní Ọ̀yọ́ tó jẹ́ Muslim wá sin ní ọjọ́ yẹn, tó kù bá jẹ́ Christian wá ẹ̀ǹbẹ́mẹ̀ àbí kó gbé sínú mọ́ṣúárì títí di bíi 30 days 20 days wá ṣe. That means we are doing the same thing. We are running the same pattern of culture. Tí bá wọ aṣọ òkè nísìn, tí bá dé Èkìtì, àwọn tó wà lÉkìtì mọ̀ pé aṣọ òkè ni mo wọ̀, ó di mẹ́ta. Language, èdè, ilẹ̀, culture àti ní mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Now, báwo la ṣe wá fẹ́ gba ìlú yẹn since tí ìlú kan run lọ́rọ̀ ẹ̀ at the moment tó ń pè ní Nigeria, because Nigeria is still a country tó ń run. Whether àwa fẹ́ lọ àlọ́, Nigeria ṣì ń operate. Àwa fẹ́ wá stop operation Nigeria kí tiwa lè wá padà sórí ẹ̀ gẹ́gẹ́ bó ṣe wà tẹ́lẹ̀ before the 1914 amalgamation. Ìyẹn làwọn kan ṣe máa wá ní Ìgbòho lè ṣe Ìgbòho ló máa wá. No. Eléyìí ń sọ̀rọ̀ Ìgbòho because Ìgbòho is just one out of the many Yoruba people tó kóra wọn jọ tó náà wọn fẹ́ lọ. Ìgbòho ló lọ present letter but òun kọ́ ló kọ letter. That letter tá gbé lọ is one out of the many diplomacy between us, àwọn tó join us together, and to let them pass the message back to the federal government. Now, ẹ jẹ́ ká wo reaction after that letter. What are the reaction? Mo kí gbogbo alẹ́ nǹkan sí. Punch newspaper, October 15, 2024. Yoruba Nation, UK didn't endorse Sunday Igboho's petition. Arise News, British High Commission, Sunday Igboho's letter to the UK Prime Minister holds no. This is Arise News, and this was 15th of October 2024. British High Commissioner Sunday Igboho's letter to the UK Prime Minister holds no weight. Ẹ jẹ́ kí n hold on lórí ibẹ̀ yẹn. The British High Commissioner ó sent to UK ní Nàìjíríà ni, àbí nígbà tá a trigger letter, ṣé mọ̀ pé nígbà tá a trigger letter British High Commissioner ọ̀sán kankan. I mean, throughout the time tá a máa fi ń ṣe campaign wa, tá a máa ń káàkiri ní London, even though pé wọ́n rí wa lójoojúmọ́, wọ́n ṣe bí ìgbà táwọn rí wa. Ṣé mọ̀ pé for many years tá a fi ń ṣe campaign wa nínú London, mo tún fẹ́ sọ the difference between rally tá a ti ń ṣe ní London àti tá a ṣe l'October. All our rallies, we shout, we do this, we do that, and there is nothing between the British High Commissioner talking or even the federal government responding. Which must also respond the federal government for you. Now, ẹ jẹ́ ká ka bí British High Commissioner ṣe sọ, màá wá ṣàlàyé fún yín. UK government doesn't concern itself with petition concerning the sovereign affairs of another country, the British High Commissioner to Nigeria noted. And gbogbo ilẹ̀ rántí image tí a yà níwájú number 10 Downing Street. I'm sure most of you remember that image. That is myself, Igboho, Alhaji Adeyeye Igbedu, Fatai Ogunribido, Kentos, Prophet Ologunlowa tó wá láti America, àti Chief Sunday Igboho àti OLAYOMI KOIKI. This photo that was taken in that door is also an historical picture that has sent a message to the global world.
You see the door. That door represents UK. Whether we went inside, whether we stood outside, that door, nígbà tí Baba Akintoye bá decide at the point pé ká jáde fún rally, Emma, take note, this picture will be picked by CNN, Al Jazeera, and many of them, because many of them are aware. Mo kí ẹ, brother mi, Babatunde ní gbogbo White Hart Lane, àlàáfíà ni mo wà. This image will pop up again. Let's go further. The British High Commissioner to Nigeria, Dr. Richard Montegori, has described the letter submitted by Mr. Sunday Adeniyi Adeyemo, also known as Sunday Igboho, a Yoruba Nation self-determination activist at 10 Downing Street, the United Kingdom Prime Minister Office, as of little significance. Mo like òyìnbó yẹn. Àwọn kí n máa ń like àwọn òyìnbó ńláńláńlá. Ntí ẹni tó ń represent UK láì Nàìjíríà, ó ní lẹ́tà táwa gbé wá bá àwọn kò ní significance. Let me first tell you, it's just an ordinary civil servant. Ẹ̀mọ́ tó ń pè ní civil servant. Arákùnrin tó sọ̀rọ̀ yìí, civil servant ni. Bó ṣe wà yẹn, taxpayers tèmi, òun ló fi ń san salary ẹ̀ ní Nàìjíríà. Gbogbo ayé tó ń jẹ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ nísìn, taxpayers tèmi àtẹ̀yìn tájọ wà ní UK is just a bloody civil servant. Bloody civil servant. Ṣé rọ́rọ̀ tó ń sọ yìí, ó kọ̀ fi ń pẹ̀tù sí Nàìjíríà lásán ni. Because number one, òun ò mọ content tó wà ní lẹ́tà. I can tell you that because he's a civil servant. That letter is a confidential letter between the leader of a movement and the government of the UK. And the government of the UK, kò ń ṣe prime minister. The government of the UK is King Charles, because King Charles ló ń pàṣẹ. Ẹ lọ wo, ó sì jáde lénìí. Wọ́n ṣe 80 years anniversary of V-Day. Ẹ mọ̀ pé tẹ́ bá lọ wo image yẹn, ẹ rí, ó wà lórí news. So when the British High Commissioner that is rally many times, èyí tó wà ń bẹ̀ prior before this, òun ló ń pè ní Katrina Lang, tá a máa ń sọ pé kùkùté, gbogbo wọn náà wọ́n rí wa. Why tó ṣe wá jẹ́ pé gbàtà gbé lẹ́tà lọ́wọ́ ní kò wá significant? Because wọ́n ní bíyàn bá ṣubú, wọ́n ní tágbàlagbà bá ṣubú á bojú wẹ̀yìn, tọmọdé bá ṣubú á máa lọ síwájú. Because we went back to the drawing table. Yes, anybody can get access to number 10 Downing Street, but ó tún ní protocol. Yeah, tó bá wà ní UK, tó bá mọ where, you can have access to do what we have done. But what we have done to get this letter to 10 Downing Street is part of the diplomatic route to exit Nigeria. What is left now is for us to now pull the structure down by coming out for the rally. So rally kọ́ la fi gba Yoruba Nation. Fẹ́yìn tẹ́ ń béèrè pé ṣé rally la máa fi gba Yoruba Nation? Kò ṣe rally la fi gba Yoruba Nation. Èyí tá a fi gba Yoruba Nation, òun ni diplomatic dialogue. Dialogue kan ṣì máa tún wá jáde. Ẹ mọ̀ bí tí dialogue yẹn máa ti jáde. Ṣẹ́rí British tó sọ pé is as little significant. Nígbà tí airline wọn tó bá lè gbé èrò láti Èkó lọ sí UK nítorí pé títì ti wà block.
because ẹni tó fi lọ́wọ́ flight nígbà tí títì bá wà block back to back ní gbogbo ilẹ̀ Yorùbá, that is of little significance yẹn àwa mọ̀ pé ó wà significant because tí bá ní ká block títì ní London wàá kó gbogbo wa lọ sí prison wàá dẹ̀ fún wa ní bail wàá náà fi dà lóru. Britain ò ní any right níjọ́ tí bàbá tiwa tó jẹ́ leader wa bá ti ní ká jáde kó wá sọ fún wa pé ẹ padà wọnú ilé. Ọ̀rọ̀ mi yé yín, mo kàn fi jẹ́ kí ẹ lè fi mọ understanding pé this is the final straw to break the camel, the back of the camel tó ń secure Nigeria tó ń pè ní Britain. It is the final straw. Bí Britain bá ṣe wà affected, a máa affect gbogbo country tó link mọ́ Nigeria because even títí tí o bá tẹ wà block, if you have 1,000 people on the street of the southwest, just 1,000, do you know how many logistics that British businesses are operating within Nigeria, directly or indirectly? Temo. Those businesses will be impacted. And this is what we need to go out and prove to British, or Britain rather, that it's significant at accept, even though I am telling you tonight, in Ojokan, is just an ordinary civil servant. Protocol won't follow. Kini protocol? Nigeria, ẹ má dá Igboho lóhùn àti Baba Akintoye. Mo kí mọ sí mi káàbọ̀ sórí ìkànnì wa. Má dá wọn lóhùn. Sórí lẹ́tà tó gbé lọ yẹn, petition lásán ni kò tẹ̀ ní value, kò ní impact. Àwa ò sọ pé kò ní impact. Àwa lọ send the message tó ti ní question mark pé ṣé lóòótọ́ ni country ní Nigeria? Because ẹni tó kọ lẹ́tà, Igboho kọ́ ló kọ lẹ́tà. So ẹ̀yin tẹ́ bá argue pé Igboho kàwé, ẹni tó kàwé ló kọ lẹ́tà, ló draft ẹ̀. Òun ló ń pè ní Baba Akintoye. Igboho ló lo ọmọ akin pa mẹ́rin náà wá márùn-ún. Wọ́n tẹ̀ kẹ́mi mọ́ because journalist lè mi, so èmi ní access láti wọ́n tẹ̀ down the street. Igboho, Ológunlúwa, Alhaji Adéyẹyè, Fatai Ogunribito, Kentos, Gbẹ̀du, èèyàn mẹ́fà. Èmi ni mo ṣe ẹnì keje, but èmi ò journalist lè mi, ID card tèmi lè mi fi wọlé. What we are going to prove now is that Mokia Yoruba Space TV, brother mi, Banki gbogbo àwọn tí ó wà lọ́dọ̀ yín lọ́hùn. What we want to prove now, because program mi mo fẹ́ kó ju 1 hour lọ, àdẹ̀tífẹ́ wọ 1 hour, mo fẹ́ panu ẹ̀. What we are going to prove to Britain, because Britain gangan ni our main concern, ó ní pé we have given a letter out in October last year. Follow up to the letter to lead us out is to bring our people out to also testify and confirm. Not the 60 million will accept what I'm saying. Mo ti sọ fún yín pé 25 million Yoruba people will be against this outing. Tàfi jáde fún rally, give and take. The remaining 35 million, 30 million are ready, 5 million àwọn tó fẹ́ dàrú. Nínú 30 million yẹn, you are not going to get the 30 million to go out at the same time. Wàá fi fojú wọlé. Ṣé tòótọ́ ni? Ṣọlọ́pàá ò ní mú mi? Ṣé kò ń ṣe pé Koiki tí wàá lọ sí wàhálà? Ṣé Igboho máa wà ń bẹ̀? I was asked that question during the meeting in Alimosho. Pé ṣé Igboho máa wà nínú rally? And what I told them is that is a security question. Torí Igboho kọ́ la ṣe fẹ́ gba Yorùbá nation. Torí Baba Akintoye kọ́ la ṣe fẹ́ gba Yorùbá nation. Gbogbo wa fẹ́ gba country wa nítorí pé
It is a stolen identity, stolen culture, stolen language, and we want to return it back as a stand. So, if you are one of those also saying, ṣé Igboho máa wà nínú rally tá a bá rí Igboho àjáde? Igboho kọ́ la ṣe fẹ́ jáde fún rally. A fẹ́ jáde fún rally nítorí pé ẹ̀tọ́ wa ni pé a lè gba country wa, but wọ́n ń fúnyàn nínú paper. O kò lè sọ pé o fẹ́ gba country nínú paper. O gbọ́dọ̀ lọ prove ẹ̀ ní ilẹ̀ yẹn. So a fẹ́ prove ẹ̀. The numbers of the people that came out for the Yoruba rally in London was disappointing. Tó bá jẹ́ pé àwọn GO wọn ló fẹ́ wá torí pé wọ́n fi gba miracle, èrò á kún níbẹ̀. Because àwọn yẹn náà wà lára àwọn obstacle tó jẹ́ ọmọ Yorùbá diaspora. Tó bá jẹ́ pé àwọn olórin ló fẹ́ wá kọrin, wá síbẹ̀. But wọ́n sì ń rí pé àwọn ò ní any reason láti sọ pé kí Nàìjíríà kó pín for whatever reason. Àwa tí a bá jẹ́ 1,000 la bá jáde, a ti endorse letter Baba Akintoye, and Baba Akintoye has the right to declare Yoruba nation, and that's the end of Nigeria. Adija díẹ̀, but it would eventually be the final straw. So ẹ má ní pé gbogbo Yorùbá ló máa jáde fún rally. What we need is that endorsement from the 1 million, 1,000, 500, 300, 10 million. Níjọ́ tí Baba Akintoye bá ti ní ká jáde, táwọn èèyàn bá ti lè jáde sí títì pé a fẹ́ gba country wa, that has endorsed every communication letter àti tí Baba Akintoye sọ fún mi àti tó sọ fún mi, tó ti send sí gbogbo country lágbàáyé. Èyí tèmi mọ̀, tí mo rí, tí mo witness, tí mo lè sọ, òun ni ti UK. Àwọn míì tó sọ fún mi, I can't tell you. Èmi tó sọ fún mi, mo mọ̀. But pé tá bá ní a fẹ́ lọ endorse our out of Nigeria. Now, àwọn èèyàn kan máa bèèrè pé, kí ni Tinubu máa wá ṣe? Tinubu ò lè ṣe nǹkan kan. Because Tinubu kọ́ ló so wá papọ̀. Ṣé wọ́n ti bí Tinubu nígbà tó so Nàìjíríà papọ̀? Was Tinubu alive when Nigeria was joined to? Even Baba Awólọ́wọ̀ gan, ọmọ kéékèèké ni Baba Awólọ́wọ̀. Ó dà pọ̀ tẹ̀ tí Baba Awólọ́wọ̀ gan sẹ̀. Tó bá dẹ̀ tí Baba Awólọ́wọ̀. So don't argue stupidly. Ìwọ tó bá jẹ́ ọmọ Yorùbá láti máa sọ pé ṣé rally lè fi gba Yorùbá nation. No, we are coming out to prove it that what was amalgamated, whether it has expired, whether it has not expired, it is now due to be returned back to how it was. The challenges that you will engage with is, Tabani Kajade nísìn, ẹ wo reaction some of the protests today lórí ọ̀rọ̀ Darkman kò ṣe Darkman. Àwọn ọlọ́pàá jáde, wọ́n máa wo reaction ni wa. Tó bá rí pé lọ́lé ni, kí ló ṣẹlẹ̀? Normally protest yóò bá gbogbo Nàìjíríà báyìí ní everywhere ti quiet nísìn. Wọ́n lè tún jáde láàárọ̀ ọ̀la. But if this goes on continuously for 2 days, 3 days, 4 days, we are now affecting the businesses of all these countries that has relationship with Nigeria. There might be slow services. The stock market in Nigeria will be affected. Logistics will be affected. Services will be affected. Things will gradually slow down, and the government will be told by the UK government to push us out of the street. Wọ́n máa fi communication méjì fi bára wa sọ̀rọ̀. Èyí tó bá gbé sí public, wọ́n ní you have the right. Government máa dé pẹ̀lú wọn, but I can assure you, gbogbo ẹni mo fi sọ, ẹ lọ múra pé UK máa sọ fún Nigerian government kó dé pẹ̀lú wa. Because the UK
doesn't want Nigeria to break right now. I have given you the exposition. Even the government is attacking Akinwumi Adesina. Ẹ mọ̀ kí èmi ṣe program lé lórí. Ẹ má believe gbogbo yẹn o. Game ni gbogbo yẹn o. Bàbá game. Ó yá Ọ̀nànúgà lọ àtàkì Akinwumi Adesina pé ó ṣe máa sọ̀rọ̀ pé Nàìjíríà ti ra reintegration ó ti padà sí 1959 àbí 1960 ó ti wà worst off. If you believe all that nonsense, the preparation of Akinwumi Adesina is already in the pipeline. There are many things that they are playing from the back scene. I did it. I told you. David Lamy came. Ó promise wa pé Koiki má pín Nàìjíríà. Má máa sọ̀rọ̀ pé ó fẹ́ pín Nàìjíríà. Ó ṣe promote Nàìjíríà. But Nàìjíríà máa dání in 50 years. I will be 90. Now, David Lamy, a lè dúró dè yẹn. Nígbà tó rí pé ti David Lamy ò work. After tí a jáde fún protest àbí rally ní London ni David Lamy wá sí Nàìjíríà o. Lẹ́yìn yẹn ló tún gbé Akinwumi Adesina wá. Now, let's go back to this letter. Let's go back one more step to this letter. Tribune, Yoruba Nation, Sunday Igboho caution federal organization. Federal government, UK didn't endorse Sunday Igboho Yoruba Nation petition. Now, the reaction of that letter forced the federal government to question UK. Nígbà wo lẹ ti ń bá àwọn bàbá Akíntóyè sọ̀rọ̀ tá a mọ̀? Because government wants to know who we are talking to the ground. So yín tẹ́ bá wá sọ pé Koiki ẹ ṣe bá Russia sọ̀rọ̀, ẹ ṣe bá Iran sọ̀rọ̀, kódà lómi ní ká lọ bá North Korea sọ̀rọ̀, ẹ bá Italy sọ̀rọ̀, ẹ bá Traoré sọ̀rọ̀, ẹ bá DC sọ̀rọ̀. Màá kọ́ ni mo ti gbọ́ náà ni. Most of you when you call me like that. Because these are very confidential that cannot come into the limelight. You know why? The government of Nigeria will question this country and ask, kí ni arrangement tẹ́ ń ṣe pẹ̀lú Bàbá Akíntóyè Yoruba Nation against the government? So when we took the letter, this was another article from the Cable to along the 15th. UK didn't endorse Sunday Igboho. Yes, we want UK to endorse it, but UK is not going to endorse it. What we have taken a letter to UK to present the reason we need to dissolve away from Nigeria. Àṣìgbé lẹ́tà ẹ̀ lọ bá American government. No. A lè lobby pẹ̀lú America. Wọ́n máa ń pa àwọn kan ní lobbyist. It's not cheap. Over expensive. We don't have that kind of money. Yes, we should have that kind of money. But when those that want to fund it, we say, àmọ́ kí ni ẹlòmíì wonder pé kí ni agenda Yorùbá Nation. Ṣé tá a bá gbà ṣó máa dàbí bí tàwọn ti Tinubu government tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ nísìnyí àwọn yẹn wà skeptical. So àwọn tó lówó gidi alẹ́ tó lè gbé $1 million sílẹ̀. Anthony Joshua lè fún wa ní $1 million kò ní mọ̀ pé òun fún wa lówó chicken change ni. But they're not going to give you that money because wọ́n kízo àwọn yẹn as part of Project Nigeria. Àbíkẹ́ Dábírí kízo ẹ̀ ó yá wá lọ dọ̀bálẹ̀ fún Buhari. Buhari ti lọ yáyáyáyá ọmọ Yorùbá ló wà bẹ́ẹ̀ nísìnyí wá dọ̀bálẹ̀ fún Tinubu. So don't expect anybody to come and help us. We need to be out there to help ourselves, whether we are large in numbers or we are small in numbers. We have done very well up till now. UK, again, this is the image that many of you must have seen before. The image of Igboho delivering this letter. The federal government says the UK did not endorse the petition by Sunday Igboho, an activist popularly known as Sunday Igboho.
Igboho has submitted a petition to the UK government on behalf of Professor Adebanjo Akintoye, the leader of the Yoruba Nation movement. The content of the petition is not known. So báwo wá ni Dr. Richard Montigero, the British High Commissioner, is now saying that that letter or that visit is insignificant. You don't know the content of the letter, so why are you saying it's insignificant? Because mo kí bàbá mi Benjamin Adomati ẹ ṣé gan ni fún owó tẹ́ fún wa pé ká fi kún owó iṣẹ́ tá ń bá lọ, mo mọ lórí o, ẹ ṣé gan ni. Èmi àti wọn sọ̀rọ̀, ẹ má bínú pé mo lè pè nígbà tí mo lọ́dọ̀ bàbá mọ́, ó ti di ẹ̀mọ́. I promised I was going to call you, but I couldn't anymore. Ẹ má bínú sí mi. What I'm trying to explain tonight is part of the key question. Ṣé rally la máa fi gba Yorùbá Nation? No. Ìtafẹ́ fi gba Yorùbá Nation ti wà ní UK already, àti submit letter, àti fún UN ní letter, and many countries that I don't have to tell you, but èyí tí gbogbo wa rí officially tí mò ń kà tó wà ní orí social media òun ni pé UK. Then ṣé UK ní value ju àwọn tó kù lọ? Yes, because UK ló join Nigeria together, America kọ́ ló join wa together, Canada kọ́ ló join wa, France kọ́ ló join wa. Ìlú tó join wa láti lọ gbé lẹ́tà bá. Ṣọ́mà endorse it. We will have loved them to endorse it because we can have good relationship and we pray to have it in the near future. But for now, and this is just my personal opinion now, this is not the opinion of our leaders. If we come out for this rally and there is evidence pointing out that some of the weapons that the government will use to attack us has come from the UK, directly or indirectly, I will leave the rest to my stomach. You know why I said so? Gbogbo tí government fi bá Biafra jà ní 1967, UK ló supply majority of it. Ọmọ Yoruba, we are going towards the same route now. Àti wà ní 2025. We want to leave Nigeria. The UK doesn't want Nigeria to break. The question then is, are we going to be confronted by the government with the backing of the UK government behind? Yes. Will that stop us from coming out? No. Britain colony leye. Nigeria is just a name that was given to us through this amalgamation that we have now asked to be dissolved. So just to summarize before we go, forget about sending messages of Dúpẹ́ Onítìrí sọ pé kinní kan. Dúpẹ́ Onítìrí is nobody because she is nobody. She's a ghost. Àwọn tán náà wọ́n ní àwọn ti gba country pé àwọn ò fẹ́ káwa kan wá ṣe rally. Gbogbo yẹn kódà báwa 500 bá wà níta káwọn jẹ́ 2,000. They cannot come out and stop it. They know that already. They know what will be the consequence of such. I don't have to say such on the social media. If they try any mess, if they try any mess, they know what could be the consequence. I will leave that for that. But they're not relevant. So I am pleading with any one of you that is still thinking that every flyer right? Ebi wà l'Africa, ṣá ń gbọ́ tí màá ẹran dún, ajá ló wà bẹ́ẹ̀ gbogbo ẹ̀. Àwọn tó ń ṣe fàájì wà ń ṣe fàájì. Africa ni mo wà báyìí. You can see it. Ògiri lélẹ̀. Sorry. Inú Africa ni mo wà. Wọ́n bí any one of them dá. Tí wọ́n jọ náà wọ́n tẹ̀lé Dúpẹ́ Onítìrí come about Africa. Wọ́n bí wọn dá. Èmi ò tí gba country, mo wà ní Africa. Tá bá ti gba country, èmi ti parí business mi ní UK. I will be living on the ground. I will be helping the government
with my media. I don't have to be in the government. I don't need to be in the government. I will still be a normal citizen inside a Yoruba country and running my own private business, paying my tax, and doing exactly what to do to promote the country. I don't have to be involved in the government because I still want to hold Yoruba government accountable for any injustice against Yoruba citizens. So how can people say Atigba country, wọ́n dẹ̀ jókòó sí abroad, wọ́n wálé, kò sí any iota of evidence base, and some people believe that nonsense? I don't know. I mean, something must be wrong with our people. So gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń pín leaflet yẹn, àwọn kan send ẹ̀ sí mi, mo ní kí ni kí n fi lè ṣe, àwọn kí ni mo kí n fi ṣe. We have days, weeks ahead of us for a special announcement that wants to determine our life. You are worried about people that are ghosts, that has no relevance within the space of Yoruba land. Ṣé wọ́n mọ ìjìnlẹ̀ tó èmi ni nínú Nàìjíríà lẹ́ni? Ṣé mọ̀ pé fídíò tí mo lọ ṣe pẹ̀lú Bàbá Akíntóyè ni gbogbo èèyàn ń lò ní Nàìjíríà nìsín? Sahara ti gbé, àwọn mídíà tó kù ti gbé, at least blogger mẹ́ta wọ́n ti lò that video. That shows that I have been able to prove to ẹ̀yin ọmọ Yorùbá pé we have a leader. Ẹ̀yin ò lè wálé for whatever reason. Èmi ti wálé, journalist ni mí, self-determination activist ni mí, campaigner ni mí, a core Yoruba that believe in this movement. Am I scared? I'm not scared. I am on the ground because this is the right thing to do. Tó bá ń jà fún kankan, o kò lè jókòó sí abroad forever. At some point, àwọn kan ti wálé bẹ́ẹ̀ náà dáadáa. Ìyẹn kan wá jókòó sórí YouTube. Sórí YouTube lẹ́ti fẹ́ gba Yorùbá nation. Orí ilẹ̀ yìí láti máa gba ilẹ̀ Yorùbá tí mo wà yìí. Ibẹ̀ láti máa gbà. Lórí ilẹ̀ Yorùbá tí mo wà yìí lọ́wọ́lọ́wọ́ yìí. Ibẹ̀ láti máa gbà. Ẹ fọkàn yín balẹ̀. Bàbá Akíntóyè ní kókó kódà kọ́ pé rálì ní 12 midnight la máa bẹ̀rẹ̀ sí jáde ní gbogbo ilẹ̀ Yorùbá. Kọ́ pé láàárọ̀ níjọ́ tí Bàbá Akíntóyè bá ti jáde tí wọ́n ti ní ẹ̀yin ọmọ Yorùbá o ẹ jáde ká lọ béèrè fẹ́ tọ́ wá, má tún lọ wá nǹkan kan into bá ti nílé ẹ̀ sórí aṣọ ogun ẹ̀yẹn tó ti rẹ dáadáa yẹn gbèsè abẹ́ wọṣọ Yorùbá nation lè máa bọ̀ níta. O láṣọ ogun Bible gbé dání, Kùránì gbé dání, dé fìlà tó bá ní, bó láṣọ Yorùbá nation aṣọ lé tó bá ní gbé jáde. Bó jẹ́ wọn nìkan ló bá jáde ní Òṣòdì, wàláhì tàláhì símọ́bì láìláàzíláwà tó bá fọwọ́ kàn ẹ́ lóṣòdì, gbogbo ibi tó bá ti fọwọ́ kàn ẹ́ yẹn wàá rí bàbá wèrè àwọn ọmọ Yorùbá. Gbogbo ẹni mo fi sọ fún yín, ẹ fọkàn balẹ̀. Ariwo máa ta yáyá, ariwo máa dún ní gbogbo ilẹ̀ Yorùbá tó bá fọwọ́ kan ọmọ Yorùbá kan pé jáde ó ń pariwo pé Yorùbá nation ládùúgbò ẹ̀ tó jọ òun nìkan. Ta bá gbọ́ pé wọ́n kọ̀ fi pé ẹ̀rá ń rìn lára ẹ̀ pé bí a torí pé kódà tó bá lọ́jọ́ mẹ́ta pé àtẹ ẹ̀gbọ́n ẹ̀ rárá, gbogbo ibi tí wọ́n bá wà níbi tí ọmọ Yorùbá tó bẹ níbẹ̀ tí ẹ fi ṣe wàhálà pé ẹ̀yin lẹ lọ ṣe jàǹbá fún yẹn. Stage tá à ń bá lọ ó ti kọjá stage kìíní o, à ń lọ jagun ni o, gbà bí ṣe sọ fún yẹn, à ń lọ jagun gidi ni. Tí bá dẹ̀ sọ pé à ń lọ jagun láti gbalẹ̀ yẹn padà lọ́wọ́ àwọn amúnisìn olórí burúkú Britain. Ẹ fọkàn yín balẹ̀, mo ní sọ jù bẹ́ẹ̀ lọ lálẹ́. Ilẹ̀ Yorùbá lèmi wà báyìí, à ń dúró náà ni. Mo ní mi ò padà lọ London ọ̀ǹtí tí bàbá mi, mo lè wá padà lọ London náà kí n kàn lọ́wọ́ àwọn ọmọ Oòduà o, but for now I'm going nowhere. Ilẹ̀ Yorùbá ni mo wà báyìí. Ẹ fọkàn yín balẹ̀, àṣeyọrí la máa ṣe. Ẹ jẹ́ kí n lọ sùn. Orin àṣeyọrí yà ń gbọ́ kàdà. Àdúpẹ́ fọlọ́. So mo kí gbogbo èèyàn wa, ẹ má bẹ̀rù, ẹ má fòyà. Gbogbo ẹnu wọn fi sọ, àṣẹ máa jáde
lẹ́nu àwọn bàbá wa. Àwọn kankan máa jáde, ẹ jẹ́ ká dé mọ́bẹ̀, ẹ jẹ́ ká ní sùúrù kí prof wá deliver message pé a fẹ́ jáde fúnra lè. Àgbà call kí wọn kọ́ máa pè mí, àgbà call, I'm going to bed. Tí prof bá ti ní ká jáde, níjọ́ yẹn ni kò ti mọ̀ pé kò sí ìbẹ̀rù fún ẹ mọ́. Àwọn message kan wà tí prof máa gbé àṣẹ lé wa lọ́wọ́, gbogbo àwa mídíà ká máa sọ fún yín. Má jẹ́ kí n sọ yẹn fún ẹ nísìn, jẹ́ kí prof kọ́kọ́ jáde. Ọlọ́pàá ilẹ̀ Yorùbá àbájá, sójà àbájá, àní weapon tá fi fi jà, but a fi tó ń pè nílẹ̀ Yorùbá, a fi dúró lórí ilẹ̀ wa, torí orí ilẹ̀ yẹn lèmi wà báyìí nísìn, orí ilẹ̀ yẹn la fi dúró lé lórí. Ọ̀rọ̀ yẹn la máa sùn, ẹ má wá gbàgbé YSDM ẹ dàwọ́ síbẹ̀. Ẹ̀yin tẹ́ fẹ́ ran bàbá Akíntóyè lọ́wọ́ àti Ìgbòho pé bàbá àwa ní £50,000 a lè gbé fún yín. Báwo lẹ ṣe fi gbowó yẹn? Ká wá bá ṣe máa gbé fún yín, kẹ́ tètè ṣe àwọn ọmọ tẹ́ fẹ́ ṣe, àwọn ẹ fẹ́ ṣe vest, ẹ ṣe fìlà, ẹ fẹ́ ránjẹ fáwọn èèyàn ní medical ni. So we are still in the need of many of you to support these people. Ẹ pè mí, máa connect yín pẹ̀lú wọn. Tẹ́ bá serious ni o, má pè mí tó bá serious. Wọn fún Ìgbòho ní nọ́mbà Ìgbòho ń ṣe ẹ tẹ́ máa pè mí pé a fẹ́ bá Ìgbòho sọ̀rọ̀ ìyẹn kọ́ là ń sọ. Tẹ́ bá ti serious pé fi fún wa lówó gidi, fọwọ́ politician o. Ṣé mo kí gbogbo alẹ́ nǹkan sí? Ẹ jẹ́ ká lọ sùn. We are on the right track. Ilẹ̀ Yorùbá ni mo wà báyìí. Ọ̀ràn yẹn la máa sùn. Má wálé gbogbo yẹn story for the God ni. Àwa ti délé báyìí officially. Àpàdé láìpẹ́ láì jẹ́.